Ibi ìjẹ́bi kan tó jẹ́ pé ibi yìí ni àwọn fraternity ti ń jókòó, àwọn ògbóni. Maxman Travels and Tours. Maxman Travels and Tours. Maxman Travels and Tours. Maxman Travels and Tours. In Abeokuta. In Egba. In Maxman Travels and Tours is the best travel agency. Anywhere you want to go, no emergency, no need emergency to come to our agency. Hey! You don't need emergency to come to our agency. Oh! Hello everyone. Yes, we are at the palace of the Paramount ruler of Egbaland, Ake of Egba. So we are here to just going through and see what the palace has. And I'm here with my colleague DJ Glory of Africa. Thank you so much. We are here together to Please, you know, there is no way you talk about Egbaland without talking about this prestigious palace we have here, and without talking about the king, the ruler, the Alake, the Paramount ruler. You understand? The Paramount ruler, Alake of Egbaland, and that is why we are here. You all know it's all about Maxman Travels and Tours. You get, we do international tours, East Africa tour, everything. UK tour, yeah, study visa, and exactly. all the likes. Thank you so much, and come with us as we explore this wonderful Ẹ káàsán o. Ìyẹn tí ń bọ̀ wá láti títí ààfin Aké, tẹ́ ẹ ti wọ ààfin Aláké wá síbí báyìí, tẹ́ ẹ ti dé gbàgede níbi abẹ́ ilé yìí. Ó ní nǹkan méjì tí a kì í ṣe o. Ohun tí a kì í ṣe ni wípé a kì í dé fìlà wọlé síbí báyìí, a ò dẹ̀ kì í dá umbrella. So ó túmọ̀ sí pé nítorí wípé àwọn tó bá máa dé fìlà wọnú ààfin ọba Aláké á jẹ́ àwọn tó ti jẹ́ oyè Ẹ̀gbá, wọ́n jẹ́ general title chief, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ àti dé fìlà wọ ààfin Aláké, àti pàápàá àti bí àwọn ọmọ ọba, àwọn tó bá ti jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọba ní Aké níbi ìbàdàn tó jẹ́ ọmọ ọba Aláké níbí, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ àti dé fìlà wọlé torí pé ọmọ ọba ni wọ́n. Lẹ́yìn àwọn wọ̀nyí ni àwọn tó jẹ́ olóyè Ẹ̀gbá ni wọ́n lẹ́tọ̀ọ́ láti dé fìlà wọ ààfin Aláké, tó ti ń yé wa bẹ́ẹ̀ yẹn. Ẹ̀sìn kábíyèsí ẹ̀sìn fìlà ẹ̀sìn kábíyèsí lẹ́bẹ̀ẹ́ta. Ọba tí ó nígbà tẹ́ ti ṣe kábíyèsí fún bàbá ní ìsìn wọn kú, ẹ láǹfààní ní ìsìn láti lè lọ síbi tẹ́ bá fẹ́ nínú ààfin láti lè béèrè fún ẹni tẹ́ fẹ́ wá rí. Tó bá dẹ̀ pé bàbá náà lẹ wá rí, àwa làwa máa dá yín lóhùn. Mẹ́sẹ̀jì tẹ́ bá fẹ́ fún bàbá, àwa làwa máa dá yín lóhùn. Tó bá dẹ̀ pé mẹ́sẹ̀jì tẹ́ ń fẹ́ ó pàtẹ́ mọ́ ọ̀dọ̀ sẹ́kẹ́tìrì bàbá láàfin ní ọ́fíìsì wọn, àní kẹ́ ẹ lọ síbẹ̀ tàbí ká mú yín lọ síbẹ̀. Bó ṣe rí nìyẹn o. Ní báyìí ààfin àkọ́kọ́ rèé, tá a kọ́ ní 1854, ààfin àkọ́kọ́ nìyí. Ààfin kejì rèé tí a kọ́ ní 1900, tó ti yé wa sàbáyé. Ẹ máa bọ̀. Níbí báyìí tó ti yé wa sà, níbí báyìí ibi ìjẹ́bi kan tó jẹ́ pé ibi yìí ni àwọn fraternity ti ń jókòó, àwọn ògbóni. A nílùú Ẹ̀gbá tó ti yé wa, we have 4 sectional obas. Níbí báyìí ibi yìí ni àwọn olóògbóni ń jókòó, àwọn ológun Parakoyi,
ibi tí wọ́n ń jókòó nìyí. Ní Ẹ̀gbá lẹ́nìí, we have 4 sectional suburbs in Egbaland, which Alake is the paramount ruler of Egba. Now, followed by Oshile Okeona Egba, followed by Agura of Gbagura, and Olowo of Ogun. You understand? Those are the 4 sectional suburbs. We have other suburbs that comprises them in Egbaland, like Olota, Obota, Abalabi. All right. Then Olu of Ifo, Olu Arigajo, like Odeda, Olu Odeda, Olu Olodo. You understand? Yes, sir. Like now, Olu Orile Ifo. Just like that. Onishaga of Ishaga, Elewo of Ilewo, Orile. You have them like that. That comprises the Egba as Obas of Egbas. You understand, sir? Now, the Ogoni used to stay down here. Yes, sir. The Ogoni used to stay down here, and also the prime ministers also sit down here. That is the Ologu and Olorogu chiefs. Then the Parakois, those are the marketers. They always sit down here, every one of them here. Tí wọ́n bá ti jókòó níbí báyìí, àwọn ni wọ́n máa ń ṣe ìgbẹ́jọ́ ìlú. Gbogbo tó bá ń lọ ní ọ̀ndà Ẹ̀gbá Aláké. Tó bá ń lọ níbẹ̀, àwọn ni wọ́n mọ̀ nípa bí nǹkan ṣe ń lọ níbẹ̀. A ní bẹ́ẹ̀ lókè ọ̀nà bẹ́ẹ̀, a ní ní Gbàgùrà bẹ́ẹ̀, a ní ní Ògùn bẹ́ẹ̀. But lọ́wọ́lọ́wọ́ báyìí, Ẹ̀gbá Aláké la wà níbí báyìí lénìí. Inú ààfin bàbá wa Aláké la wà níbí báyìí lénìí. Àwọn olóògbóni tí wọ́n jókòó níbí báyìí, àwọn náà ń rí sí ìgbẹ́jọ́ ìlú. Tó ṣe pé bóyá nǹkan kan lè máa ṣẹlẹ̀ láàrin ìlú, ẹ lọ fi ọ̀pá mú àwọn lágbájá wá. Because tí two parties bá ń quarrel, ìkan ló máa wá report ẹnìkan. So a ní láti lọ pe àwọn méjèèjì, wọ́n lè bá wọn settle ẹ̀, wọ́n lè bá wọn dá sí i. Tó ti yé wa bẹ́ẹ̀ yẹn sà. Iṣẹ́ táwọn bàbá wa ń ṣe lórí ìjókòó nìyẹn, àwọn bàbá wa tó ń ṣe ìgbẹ́jọ́ nìyẹn. Ní ìlú kọ̀ọ̀kan, èèyàn méjì ló wá represent ara wọn ní orí ìjókòó ní ibi ìbàyìí. Ṣó ti ń yé wa bẹ́ẹ̀ yẹn sà. Bọ́n a ní ìjókòó ń wá jókòó, ìmọ̀ ń wá jókòó, ìgbẹ̀yìn ń wá jókòó, ṣòkòrì ń wá jókòó. Kí ni wọ́n ti ń pè ìjẹmọ̀ wọ́n wá jókòó níbi ìbàyìí. Kò yọ abẹ́ yẹn, like ní ìsìn irú àwọn ìmọ̀ wọ́n wá jókòó náà, ọ̀bà wọ́n wá jókòó. Ṣé mọ̀ gbogbo àwọn ìlú tó wà lọ́ndà Ẹ̀gbá Aláké ni wọ́n wá síbí láti wá jókòó níbi ìbàyìí. Ṣó ti ń yé wa bẹ́ yẹn? Wọ́n represent ìlú wọn. Ṣó ti ń yé wa bẹ́ yẹn sà? Pé nígbà tí mò ń sọ yẹn, mo ní ààfin àkọ́kọ́ nìyí, ààfin kejì ní tọ̀hún. Ṣùgbọ́n àwọn ààfin àkọ́kọ́ yìí àti ààfin kejì. Torí náà, nígbà tí àwọn òyìnbó tó máa kọ́kọ́ dé sí Nàìjíríà, Ẹ̀gbá ni wọ́n kọ́kọ́ dé. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwa ti kọ́kọ́ ní independent wa l'Ẹ̀gbá kó tó di pé Nàìjíríà gba independent. Yes. So ààfin yìí ni a kọ́kọ́ ní l'Ẹ̀gbá kó tó di pa ní ìkejì yẹn. Tó ti rà ààfin yìí dẹ̀ ti wà more than 150 years bó ṣe wà yìí. Ẹ̀yin náà wo years tí mo pè fún yín. Ẹ̀yin bàbá wa, ààfin kẹta leléyìí, ààfin kẹta tẹ̀ ń wò yìí, òun ni àwọn bàbá wa l'Ẹ̀gbá tí wọ́n kọ́ fún wa. Ṣó ti ń yé wa bẹ́ẹ̀ yẹn? Ake Palace building committee òun ló wà lára wall yẹn níbẹ̀ yẹn, àwọn tí wọ́n kọ́ ní ìgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lè ní wípé Ẹ̀gbá wọ́n ń gòkè ní gbogbo ọ̀nà ni Ẹ̀gbá fi ń gòkè. Ní gbogbo ìjọba tá à ń ṣe Nàìjíríà lénìí, Ẹ̀gbá ń gòkè ni. So àwọn yàrá fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ipò tí Ọlọ́run tú Ẹ̀gbá sí lénìí,
a fi ń dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ni. Ake Palace Chapel ni Ake Palace Chapel yìí, ibẹ̀ ni bàbá wa, ibẹ̀ ni wọ́n ti máa ń ṣe morning devotion. Gẹ́gẹ́ bí a ti mọ̀, gbogbo wa la ti mọ̀ pé bàbá wa Catholic ni bàbá wa, ibẹ̀ náà ti ṣe morning devotion. So pé láràárọ̀ ni wọ́n ń ṣe prayer níbí báyìí. Ẹ máa bọ̀ sá, bẹ́ẹ̀ mass exactly. Ẹ máa bọ̀ màmá mọ̀ wá, mọ́mí wa ẹ máa bọ̀. This is the backyard of the oldest palace. Now you see, now we have James house and Scotch house here. This is the Scotch house and this is the James house where Kabiyesi exercised himself. You understand? At times Kabiyesi used to come here to come and play squash, and he used to go to Okemoso to play an 18 golf holes. You understand? So after that, he used to, exercise himself also in Jim's room there. You understand? At times, if he lies, you understand? Yàtọ̀ sí yẹn sà, hall tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni ṣó ti ń yé wa báyìí tí Ọlọ́run tún gbé bàbá wa Kábíyèsí Alákéjìdé ni láti fi gbé Ẹ̀gbá sókè, ṣó ti ń yé wa bẹ́ẹ̀ yẹn sà, òun ni eléyìí. Ní ìjọba àsìkò lọ́tọ́ sí àwọn àlejò ńláńlá ibẹ̀ nìyí tó ti yọ ara ẹ̀ lẹ́sẹ̀. You can see the portrait of Egba. Now, let me show you this thing. Okay. Let me show you this thing. Come. You understand what I'm saying now? So, today mo ṣe mú wá, àyọkà bàbá wa Ọdúnjọ nìyẹn. Àwọn ilẹ̀ òmìnira. Èmi ò f'Abẹ́òkúta ṣògo, wọ́n dúró lórí Olúmọ, máa yọ̀ lórúkọ Ẹ̀gbá o, èmi ọmọ Níṣàbí, máa yọ̀ o, lórí Olúmọ, máa yọ̀ o, lórí Olúmọ, Abẹ́òkúta ìlú Ẹ̀gbá, mi ò ní gbàgbé rẹ, mo gbé ọ lékè ọkàn mi. Bí ìlú odò Ọya, èmi ó máa yọ̀ lórí Olúmọ, èmi ó ṣògo orí lọ́kàn mi, wípé ìlú olókìkí o làwa Ẹ̀gbá ń gbé. Máa yọ̀ o, lórí Olúmọ, máa yọ̀ o, lórí Olúmọ. You know the last time that you need to make it slow like that, so it's sinking. So I stand that she get a better. Edo State. Ara wa ni wọn. Because you see, Lagos Apolopolo. Yes. In Benin. Yes. Relationship between Apolopolo and the Egba is that nígbà tí wọ́n fẹ́ network Apolopolo ní time yẹn, nígbà tí wọ́n fẹ́ kọ́ṣẹ́ ọba jíjẹ,
Ẹ̀gbá ń bí náà ti kọ́ ṣe ọba jíjẹ lọ sọ́hùn. Tí ọba Ògìní tó bá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tó lọ tó bá wàjà, wọ́n gbọ́dọ̀ wá sẹ́gbà kí wọ́n wá gbàṣẹ lọ́wọ́ Aláké kó tó jọba lọ́hùn. Torí bí náà ti kọ́ṣẹ́ bọ́ ṣe ń jọba lọ sí ọ̀dọ̀ wọn náà. And apart from that, tí ọba Benin bá ń bọ̀ wá sọ́dọ̀ Aláké tó bá fẹ́ wọ ààfin wa wọlé síbí báyìí, ó gbọ́dọ̀ ṣí adé kó tó wọlé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ó máa ń hard ọba Benin láti wá síbí nítorí ó mọ relationship tó wà láàrin àwọn àjẹgbà. Tó bá fẹ́ ránṣẹ́ àránṣẹ́ wà torí kò ní speak pẹ̀lú pé kó débi kó ṣẹ̀ máa ṣe àdé as a Paramount ruler. Ìdí àti túmọ̀ tó tí mo ṣe sọ pé ara wa náà ni. Bẹ́ẹ̀ni. So Ẹdó ni wọ́n. Ẹdó ni wọ́n.